kí gbogbo tó wọ káàkiri àgbáyé nígbà tó wọ ojú òní tó bẹ́ẹ̀ ní ẹgbẹ́ gbọ́ wa èsì yóò mà níbi ìyá wa ayọ́kọ̀ọ́ wa dárúkọ ẹlẹ́kùnrẹ́rẹ́ àfihàn lórí ètò. ẹ ṣeun olóòtú, orúkọ mi ni ìyálórìṣà her spiritual majesty Queen Dr. Ọlọ́ṣùndé Omígbèmí Ẹ̀jálónìbú Olómídé Àbẹ̀kẹ́ Òòṣà tí gbogbo àgbáyé mọ̀ sí ààrẹ ọba obìnrin oníyemọja àgbáyé. Èmi náà ni olórí oníyemọja àgbáyé tí mo tún ṣẹ̀ṣẹ̀ jẹ oyè olúàṣẹ aládé Yemọja fún gbogbo ilẹ̀ Yorùbá ní àpapọ̀ àti gbogbo àgbáyé. Àṣẹ̀ṣe àárọ̀ wà lọ́rùn àṣẹ. Ìyá wa gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ògún ní ẹ̀sìn mọ̀ fún olùkọ́ ẹ bá mi lọ́kọ́ ju nọ́mbà yín sáfẹ́fẹ́ àtòmọ̀nà lórí ètò. Ẹ ṣeun, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni 08027558897. lẹ́ẹ̀kan sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni 27558897. ìlú Ìlọrin Àfọ̀njá ni mò ń gbé ní Kwara. Ibẹ̀ la ti ń dábí ẹ̀dùn tá à ń rọ̀ bí òun. Ìyá wa gẹ́gẹ́ bí àwọn olólùfẹ́ yín wọ́n ní èsàn kò sọ wọ́n ní àdúrà òtún ni lára ju lọ. Ìyá ẹ bá mi súre fún àwọn olólùfẹ́ yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ṣeun, gbogbo ojú tó ń wò mí, àdúrà yín á gbà, ẹ̀rọ àánú gbà, ẹ̀rí bá ti ṣe, ẹ̀rọ náà gbé gbà. Elédùmarè ọba àkọ́dá ayé ìbà, Elédùmarè ọba ṣẹ̀dá ìwà ìbà, ìbà gbogbo àwọn rúmọlẹ̀ pátápátá, ìbẹ̀yìn onílẹ̀, ìbà àwọn aláṣekù. Mo júbà orí ládéládé, mo ṣèbà orí lóyèlóyè, mo ṣèbà bàbá, mo ṣèbà yèyé, ìbà orí mi, ìbà ikìn mi, ìbà gbogbo ìgbà rúmọlẹ̀. Mo ṣe ní ìwúre fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí pé ẹ̀ní náà kan tọ́kẹ̀ tó rí mi, ẹ̀ní ṣẹrú ẹgbẹ́, ẹ̀ní jìyà. Elédùmarè abùsàpò yín, àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́sà, lágbára lọ́wọ́ Elédùmarè ẹ̀ní náà kan tọ́kẹ̀ tó rí mi. Àṣírí yín máa bò, ẹ̀ní fòkú ọmọ wé olúgbó, ẹ̀ní fòkú ọmọ wọ́dàn, ẹ̀ní fojú sunkún ọmọ. Ayé ò ní tẹ́yìn gbèrú yìí, ẹ̀ní dààmú, ìdààmú kéré pọ̀ kò ní dàpọ̀ máyọ̀ yín láṣẹ Elédùmarè. Ọmọ wa mo fẹ́ kẹ́ bá mi kípa láàrin ìṣẹ́jú méjì ká tó máa lọ lórí ètò. So màá mú ifá tí mo fẹ́ kì fún gbogbo ilé láti inú odù mímọ́ Ọ̀rúnmìlà tó sọ wípé níbi ọ̀sá ìwòrì, ó sọ wípé ọ̀sá wo ìwòrì wòwò ohun abájìjọ wò gẹ́gẹ́ ní gún. Adífá fún Iyemọja wàwòyó lọ́jọ́ tó ń fomi ojú sùn gbèrè ọmọ, ẹbọ làwo ni kó máa mú ṣe. Ó gbẹ́bọ níbẹ̀ orúbọ, ó ní Iyemọja dáwòyó ọlọ́mọ àgbéṣeré, Iyemọja ti dàwòyó ọlọ́mọ àgbéṣeré. Lágbára lọ́wọ́ Elédùmarè gbogbo ọmọ wa wọn níyàn kú, àwa náà máa rọ́mọ àgbéṣeré o, títí dọjú alẹ́ dẹ̀ ló máa jẹ́, àní fojú sunkún ọmọ láṣẹ Elédùmarè. Wọ́n tó wò wá lórí program náà báwa tẹ láìpẹ́ àtẹ̀wọ̀ máa ṣe ẹ̀. Owó tó fẹ̀ káàkiri àgbáyé ká lè mọ̀ pé ẹja làlà gbé. A máa ń sọ pé àtúgbé àti òní ọmọ nínú. Wọ́n tẹ́ bá wéré ká sọ pé ayére. Wọ́n ní àjànà tó kọjá borí nǹkan kù yìí. Ẹ̀rí àwọn tá a wò ẹ̀rọ pé nǹkan ńlá ni wọ́n. Ẹja ńlá ni wọ́n láàrin omi. Òru ni wọ́n ṣe wọ̀ fún olú. Yá wa gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ dájú àwọn orílẹ̀ yìí. Àwọn òye owó òye rẹ ti jẹ́ ẹ bá dárúkọ ẹ̀yìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ṣeun olóòtú, tábánikà tẹnu bọ̀rọ̀ ilẹ̀ àṣù ilẹ̀ àmọ́ níbi ìrìn àjò tá a ti rìn ní orí ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe gbè mí ni mo ṣe forí balẹ̀ fún ìṣẹ̀ṣe. Wọ́n ló ṣàtúbà gbé ni òun là ń sìn. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, mo dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ àwọn orúmọlẹ̀. Ìṣẹ̀ṣe dá púpọ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa ń sọ wípé ẹ̀sìn kan òun ni èyí tí wọ́n mọ̀. Wọn mọ̀ wípé ìṣẹ̀ṣe ni àgbà, òun ni wọ́n bá nílé ayé. Òun làwọn baba ńlá wa fi tò ilé ayé, tí ilé ayé fi gún gẹ́gẹ́. Títí dọjú ènì ìṣẹ̀ṣe sì ń bẹ, gbogbo ènìyàn ló sì mọ̀.
àwọn oníkálukú lè máa sọ ìtóhùn ṣùgbọ́n gbogbo wọn ni wọ́n mọ̀ pé ìṣẹ̀ṣe ni àgbà sì ni ìṣẹ̀ṣe. Ní oríta ìrìn àjò tí mo rìn látara òòṣà tí mo bá nílé, wọn lóòṣà tọmọ bá nílé kò ń gún ọmọ. Òòṣà Yemọja ni mo bá nílé, ilé Yemọja ni wọ́n ti bí mi, àwọn oníyemọja ni àwọn tí wọ́n bí mi. Mo sì dúpẹ́ lọ́wọ́ Elédùmarè nítorí ó gbé mi sówó sọ́mọ sálàáfíà ara sí àìkú baálé ọrọ̀, àtọmọ níbẹ̀, a sì rán ọmọ lọ́léèwé, àtúntara bẹ̀ náà, a tún ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ tá a tún fi ìdí ẹ̀ hàn táwọn náà ti dá dúró, táwọn náà sì ti ń ṣe bí ọlọ́ba ní ààyè wọn. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè púpọ̀. Mo bẹ̀rẹ̀ oyè jíjẹ ní ìlú Ìkòròdú. Ìyá òòṣà mi tó dóṣù Yemọja fún mi, tó rárí òòṣà fún mi, ìyá wa Adébímpé Jagunmólú Òpéke káwòrè wọn jẹ́ mọ́rẹ̀ kí mọ́rẹ̀ jẹ́ létí ọpọ́n. Ìyá yìí nígbà tí mo ṣorò tán, mo sìn lábẹ́ wọn ní ọ̀pọ̀lọpọ̀ ọdún. Nígbà tí àwọn náà wo iṣẹ́ takuntakun tí mò ń ṣe, wọ́n fún mi ní oyè ọbabìnrin olórìṣà Yemọja àgbáyé. Ibẹ̀ ni mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ oyè ní jíjẹ. Mo tara bẹ́ẹ̀ mo tẹ̀síwájú, mo tún jẹ oyè ọbabìnrin oníyemọja àgbáyé. Ìgbà tó tún yá, àwọn olórìṣà wọ́n tún parapọ̀, wọ́n pè mí, wọ́n fún mi ní oyè ààrẹ ọbabìnrin oníyemọja àgbáyé ní etí òkun ní ọdún náà lọ́hùn. Àtàrà iṣẹ́ takuntakun tá wá ṣe àti bí a ṣe ń gbérú mọ́lẹ̀ lárugẹ kákàkiri àgbáyé, òun náà ni wọ́n tún fi pè mí tí mo fi lọ sí Ilé Ifẹ̀ ní orírun wa láti lọ júbà ní ibi tí gbogbo wa ti ṣẹ̀ wá. Ibẹ̀ náà ni wọ́n ti fún mi ní oyè ààrẹ ọbabìnrin olórìṣà Yemọja àgbáyé ní ilé Ọbàtálá. Ọbàtáṣà ọba takuntakun lóde ìrànjẹ. Mo jẹ́ oyè ààrẹbìnrin Yemọja Ọbàtálá àgbáyé ní ìlú Ilé Ifẹ̀ nílé Ọbàtálá níbẹ̀. Mo wá tara bẹ̀, mo tẹ̀síwájú. Àwọn àgbáyé community, àwọn olórìṣà Supreme Council àti gbogbo àwọn olórìṣà kákàkiri àgbáyé, wọ́n wá pè mí pé Yemọja àgbáyé, ìwọ ní oyè olórí oníyemọja àti aláṣẹ Yemọja tọ́ sí. Lónìí ó jẹ́ olú àṣẹ aládé Iyemọja àgbáyé nílẹ̀ Yorùbá. Lónìí sórí bẹ́ẹ̀ ò jẹ́ bẹ́ẹ̀ o, kò ṣe kò yẹ, ó ṣe kò tó. Ẹ̀yin àgbàlagbà sórí bẹ́ẹ̀, ẹ̀yin obìnrin sórí bẹ́ẹ̀, ẹ̀yin ọkùnrin sórí bẹ́ẹ̀, ọmọdé sórí bẹ́ẹ̀. Oyún inú ọmọ tuntun lójó tí ò ní gbẹ́nu yẹ. Wọ́n ní ó ti rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀ ò jẹ́ bẹ́ẹ̀, kò ṣe kò yẹ, ó ṣe bó ti ń ṣe lótòótọ́. Nítorí awo gbogbo omi àgbáyé tó ń lọ kákàkiri tó ń bọ, kò sí omi tí ò tí ì débẹ̀, mo bá tún bọ́ tún ṣọdún níbẹ̀ fún wọn. Wípé àwọn iṣẹ́ takuntakun tó ṣe yìí ó tó láti fi fún ẹ ní oyè ńlá bàǹtàbàǹtà yìí. Mo wá wò ó pé èmi náà wọ́n níbẹ̀ ni mo kó nífá, ẹ bá mi dá ifá sí i. Mo béèrè ifá ní ire mi, ó tẹ̀síwájú, mo jẹ oyè olú àṣẹ aládé Iyemọja ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè nílẹ̀ Yorùbá pátápátá àti ní gbogbo àgbáyé worldwide. Ẹ ṣeun. Ilé ọ̀rọ̀ ẹ ṣe kálẹ̀ inú wa dùn, àsọ pé àwọn ní ẹ̀mí wáyé. Lórí kí èyí tí a wọ wákàtí àgbáyé kó ló tó wà ní òkè ìlú ìyàwó láti. Lórí kí ẹ̀ka ayé ta tí wà dì wọn. Gbèsè ìyá yìí ó ní ọ̀pọ̀lọpọ̀ àti lọ́wọ́ àbíkà ń fẹ́ gbogbo. Ó gbé àbíkà wáde ìtàwọ́ ìfẹ́ ìtòlélẹ̀ adéèrè àbọ̀kọ̀lọ̀. Ìyá ìfòlúlé lọ́jà ayé ó lè tọ́jú sẹ́gbẹ̀ ó sì túbọ̀ yá wa. Àwọn agbọ́kùnrin kan ló ní. Nígbà èlò kan fa ìkùnsínú àwọn ọlọ́dọ̀ náà lẹ́kùnrẹ́rẹ́.